in ti a fe bara wa so ohun na ni ta npe ni zakat itunu awe ta mo si jaka alakoko ire to gba awe ba o lo se fe fo awe re mo kuro ni bi awon abuku abi awon kudie kudie to wa nbe alakoko niyan elekeji ba o lo se fe dun awon alaini awon atewo gbogore ba o lo se fe dun won nu ka won na le dunu ni jo odun gege bi won na se dun nu njo na ba o lo se fe dun won nu wa ronu si ora nabi wa muhammad ta fe so yi won ni agba wa lati odo omo abbas kolon ba yo ni sa won mejeji o so ba wi pe o ni anabi wa muhammad ike olorun ati olorun ko ma ba o se zakatu itunu awe tin se jaka o se lorun yan fun awa muslimi ko ma je ifomo fun en to gba awe gbo awa ta gba awe ko ma fo wa mo ko ni bi awon isokuso abi awon iwikuwi ko ma fo wa mo nbe ta ti se ninu awe bakan na ko si ma je jije onje fun gbogbo awon alaini awon atewo gbore zakat itunu awe yi ta mo si jaka yi oran yan ni o oran yan lo je fun gbogbo muslimi ba pata ko yan fun ra e to ba yan fun ra e tan yo si yan fun gbogbo awon to ba je family e to se pe ni ohun lo n gbo bukata awon abi ka ni ohun ni bukata awon je oran yan le lori gege bi iyawo e ati awon omo e yo yan tara ti e yo si yan fun kokan ninu awon ta wi won yi majemu ti o fi yan kini zakat yen jaka yi ohun ni pe tin to ni o ti to ba tayo nton ni bukata si atohun ati yawo atawon omo nijo odun ti onje to wa lowo won to se pe ni nton ni bukata si lati je o se kini nton ni o po koja nton ni bukata si nijo na yo yan jaka yo yan zakatul fitr nijo na a se ni majemu ni bi zakatul fitr pe ko je pe eyan kan to je olowo ni to je po wo e ti de ipele kan a se le majemu gege bo se je majemu ti zakati itolododun zakati ti fitr to je titunu awe ko nse tulas ni kiyan je olowo to je po wo e ti wo ni sob la odiwon ta wa se loran yan to je tulas fun enikokan ti o yan nijo odun to nse zakati itunu awe ohun na ni kini jaka ti lagba wa npe ni sa yo yan kini o won sinu e ohun na ni onje ti awon ara ilu ba nje gege bi rice abi dabi dun abewa abi gari abi nkan kan be eleyi a gba wa latodo omo umo kolon ba yonu si atohun ati baba re o so ba wi pe o ni anabi wa muhammad kelon ati lolon ko ma ba o se zakatul fitri tin se jaka itunu awe o se lorun yan ko ma je sa kan tin se jaka kan ninu dabi dun ni abi flower ni abi to ba jo ko ma je yokan fin ko ma jo ran yan ile jo ran yan fun eru ati omo labi atokunrin atobirin atomode ati agba ninu gbogbo kini gbogbo awa muslimi anabi se pase bakan na pe an lati yan jaka an lati yan zakati iyen jaka yi an lati yan siwaju ki a to jade lo ki run odun ni ti orun ijo ti awe ba pari ba ti wo lati irole to run ti wo awe je 29 ni abi awe odun na je 30 ti orun je na ba ti wo ni jaka itunu awe ti di orun yan fun yan lati yan iyen ni pe ojo odun kola irole odun kola ni jaka ti di orun yan fun yan lati yan sugbon e to fi nlo laju ohun na ni pe kini ki yan yan ki eyan to lo kirun ni ijo odun iyen lo se kini lo fi nlo laju lo daju sugbon ko je sin to buru ko sin to buru ki yan yan siwaju ijo odun pelu ijo pe to odun ba ku ojo kan abo ku ijo meji ko sin to buru teyan ba yan jaka e lasiko na iyen ni pe alẹ ti ramadan ba di 28 tori pe ramadan gba mi yo ma je 29 gba mi yo de ma je 30 sugbon ko to keyan sun zakatul fitr jaka itunu awe keyan wa sun si eyin iran odun ko to ko to ka se be enikeni ti o ba yan jaka yi nijo odun o ti dese niyan o ayafi ko se pe ni o ni awijare kan abi o ni excuse kan to fi se kini ti o fi yan nijo odun na to ba de ko ba to ba de ti ri bayi o ti di tulasi fun ko se kini ko san pada ko san fun di eleyi eyin eyan mi e je atara sasa pelu iyonu ki a ma se kini ki a ma yan jaka itunu awe ka ma yan
pẹ̀lú ìyọnú àti ìdùnnú àti ìrọkàn sí ẹ̀sán láti ọ̀dọ̀ ọlọ́run bàbá Lékíọlá. Ọlọ́run bàbá Lékíọlá ń sọ báyìí ní Al-Qur'an báyìí wípé ya ayyuha alladhina amanu anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya yawmun la bay'un fihi wala khullatun wala shafa'a wal kafiruna hum adh-dhalimun. Ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run sọ pé òun pe gbogbo àwa olùgbàgbọ́ òdodo, Ọlọ́run pè yín pé kí ni ẹ máa náwó nínú tèmi Ọlọ́run bá ṣe fún yín níjẹ àti mímu zakat tí mo ní ẹ máa yàn síwájú kí ijọ́ gbòǹde àlìkìyámọ̀ tó dé, ijọ́ tó ṣe pé ní kátàkárà kò ní wúlò mọ́, ọ̀rẹ́ kò ní ṣe ọ̀rẹ́ kankan láǹfààní, ìṣìpẹ́ náà ò ní ṣe kí ni kò ní wúlò, àwọn kẹfẹ́rí àwọn ni alábòsí.